Mo fẹ́ fi hàn wá bá ṣe lè fi Microsoft Excel wa bá ṣe lè fi send email tó pọ̀ sí oríṣiríṣi ènìyàn. Bóyá níbi iṣẹ́ a ní láti fi email ránṣẹ́ sí àwọn èèyàn bí 20, a dẹ̀ fẹ́ fi nǹkan tá à ń pè ní bóyá attachment, bóyá fáìlì kan wà tá fẹ́ fi sí àbí fáìlì òsì tá fẹ́ fi sí, tá fẹ́ fi ṣọwọ́ sí oríṣiríṣi ènìyàn, a lè ṣe nínú Microsoft Excel. Ẹ wo nǹkan tí mo kọ sí orí ẹ̀rọ kọ̀m̀pútà mi báyìí. Ní column A mi mo fi oríṣiríṣi email address àwọn èèyàn tí mo fẹ́ fi ṣọwọ́ sí síbẹ̀. Èmi kọ̀ọ̀kan tọ̀dọ̀ mi oríṣi sọ́nà mẹ́ta síbí báyìí ni. But gbogbo àwọn email àwọn èèyàn tá fẹ́ fi sí la máa fi síbí báyìí. Nǹkan tá fẹ́ fi ṣe bí message subject òun la máa fi sí column B síbí báyìí. Mọ̀ ọ̀kọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ síbẹ̀ torí tá bá máa lọ wo email yẹn ká lè rí pé ó wọlé lẹ́ẹ̀mẹ́ta lóòótọ́. Ibi báyìí ni nǹkan tá fẹ́ kọ sínú message wa, bóyá a fẹ́ kọ oríṣiríṣi ọ̀rọ̀ sínú message kan fún oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀, a lè ṣe àkọ síbí báyìí. D yìí ni pé ibo ni fáìlì tá fẹ́ fi ṣe attachment yẹn, ibo ló wà lórí kọ̀m̀pútà wa. A máa kọ file directory ẹ̀ síbí báyìí. Ẹ wo ibi báyìí sí ibi desktop mi ni mo gbé ibi fáìlì mẹ́ta yẹn sí. Ẹ mọ̀ tẹ́ bá kọ̀ wá sórí ẹ̀ sí tí mo right click tí mo lọ sí copy as part, irú part yẹn ni mo máa copy tẹ máa wá sí fáìlì yín ibi tí mo fi síbí báyìí. So fáìlì ọ̀tọ̀ọ̀tọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta yìí tí mo kọ síbí báyìí. Àtẹ̀báwọ̀ alákọ̀ọ́kọ́ prices lásán ni, tẹ́lẹ̀ kejì mo fi 2 sí, tẹ́lẹ̀ kẹta mo fi 3 sí. So oríṣiríṣi fáìlì ọ̀tọ̀ọ̀tọ̀ ní èèyàn kọ̀ọ̀kan máa gbà pẹ̀lú subject wọn. Mo wá ṣe column E pé torí nínú code mi mo kọ pé tí column E bá jẹ́ sent fún alákọ̀ọ́kọ́, lẹ́yìn ìgbà yẹn ni kó lọ fi tẹ́lẹ̀ kejì ránṣẹ́. Mo fi yẹn síbẹ̀ kí n bá lè máa mọ̀ bóyá email yẹn ó ń fi ránṣẹ́ ó wà successful one by one kó tó di pé mo lọ sí kejì. Lẹ́yìn tí mo ti ṣe gbogbo eléyìí tán síbí báyìí, màá wá sí developer tab mi. Tó bá yẹ pé àti ní developer tab, ẹ jẹ́ ká wo àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn. Ẹ máa lọ síbi file option, ẹ máa lọ gbé developer tab wá síbẹ̀. Màá wá síbi Visual Basic. Nígbà tí mo ti dé ibi Visual Basic mi sìn, màá wá síbi tools. Lábẹ́ tools, màá wá sí references. Tá fẹ́ ṣe níbí báyìí ni pé mo fẹ́ mú Microsoft Outlook mi tó ti wà lórí ẹ̀rọ kọ̀m̀pútà mi, mo fẹ́ so pọ̀ mọ́ Microsoft Excel mi. A lè fi mail yẹn ránṣẹ́ láti inú Excel. Ẹ wá wo gbogbo àwọn nǹkan tó kọ sí available references yìí. Ẹ wá Microsoft Office 16 Object Library yìí kẹ́ ẹ tì kẹ́. Tẹ́ bá ti ṣe yẹn, ẹ ṣe OK. Lẹ́yìn tẹ́ ti ṣe yẹn, tẹ́ ti ṣe OK, àwa insert. Lábẹ́ insert, ẹ máa lọ sí module. Ibi báyìí sì yìí nǹkan tí màá kọ síbí báyìí ni copy ẹ̀ lọ́dọ̀ tèmi, so màá fi síbí báyìí sí yìí. Gbogbo ohun tó wà níbí báyìí mo máa fi hàn wá ibi tó wà. Nǹkan tí a kàn nílò láti wò nínú kóòdù yìí ni pé by line 3 mi bí báyìí la kẹta mo kọ síbẹ̀ pé set sh equals this workbook dot sheets, then nínú bracket double quote mo kọ sheet 1. Ìyẹn ni pé orúkọ sheet tí gbogbo àwọn nǹkan tí mo ti kọ yẹn ibi tó wà. Tó bá yẹ pé àwa ti pààrọ̀ orúkọ sheet yìí, òun la máa kọ sí inú module yẹn níbí báyìí. Lẹ́yìn yẹn kò sí nǹkan míì tá ti fẹ́ pààrọ̀ níbí báyìí mọ́. Tí n bá ti kọ eléyìí síbí báyìí, màá ṣe save. Lẹ́yìn tí n bá ti save ẹ̀, mo wá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ńsìn. Màá wá lọ sí run tàbí kí n tẹ F5 lórí kọ̀m̀pútà mi. Tí n bá tẹ F5 tí gbogbo ẹ̀ bá lọ bó ṣe yẹ kó lọ, ẹ jẹ́ n wá sínú inú email mi rẹ̀ níbí báyìí sí yìí. Ẹ jẹ́ kí n tẹ̀ ṣe bí pé mo refresh ẹ̀ lọ láti wo àwọn méèlì mẹ́ta ló yẹ kó wọ bí báyìí sí yìí. A wò bóyá ó máa wọlé àbí kò ní wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Tí gbogbo ẹ̀ bá lọ bó ṣe yẹ kó lọ nínú bí báyìí, ó máa sọ pé ó ti ń lọ. Tó bá jẹ́ pé bóyá àṣìṣe wà nínú ẹ̀, bóyá error wà nínú ẹ̀, ó máa sọ fún wa náà pé error wà nínú ẹ̀. Ṣùgbọ́n lókè bí báyìí ó ti ń sọ pé running. Tí n bá lọ sínú mail mi, ẹ wò alákọ̀ọ́kọ́ ti wọlé, ẹlẹ́ẹ̀kejì ti wọlé. Alákọ̀ọ́kọ́ ni ilé ẹlẹ́ẹ̀kejì lélẹ̀. Tó bá wọ 626 ó kù ẹlẹ́ẹ̀kẹta. Mẹ́tẹ̀ẹ̀ta bó ṣe máa wọlé nìyẹn. Tó bá yẹ pé ogún àwọn èèyàn là ń fi ránṣẹ́ sí, bó ṣe máa lọ sí email address oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. Ṣẹ̀rí ó sọ fún mi pé all emails have been sent. Okay, kò bá jẹ́ ogún la kó jọ síbẹ̀, bó ṣe máa lọ sí ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn. A lè ṣe léè láti inú Microsoft Excel. Ní ọ̀pọ̀ ìgbà tèmi bá nírú nǹkan báyìí, èmi máa ń lo Power Automate. Màá lo Power Automate pẹ̀lú SharePoint. Ṣùgbọ́n tá a bá mọ̀ nípa yẹn, a lè máa lo
irú Microsoft Excel irú nǹkan báyìí kóòdù yẹn máa fi hàn wá a kàn lè ra mú ká fi pamọ́ a kàn lè máa copy and paste ẹ̀ à ń dẹ̀ máa rò pé a pààrọ̀ sheet yìí tó bá yẹ pé kólọ́ọ̀mù ọ̀tọ̀ọ̀tọ̀ làwa tó wá kọ àwọn nǹkan tèmi kọ yẹn sí ẹ wò ó sì message tó column A mi ló wà subject column B ló wà body column C ló wà ibi tí attachment yẹn wà column D ló wà ibi tí mo fi ń wò pé ṣé ó ti lọ àbí kò ti lọ column E ló wà tíyẹn náà tá a bá ṣàṣìṣe ń bẹ̀ à ní lè rí nǹkan tá a fẹ́ rí eléyìí náà tún máa ràn wá lọ́wọ́ níṣẹ́ wa.